ẹ̀yin àfọ́ Alasalatu ẹ lọ jáwọ́ ń bi à ń dọ̀rá bá ajílídù ìyàwó oníyàwó lé gbogbo ẹ̀yin àfọ́ Alasalatu lẹ́ni tòní tẹ́ ń bá ọmọ àsàlátù sùn tẹ́ ń bá ìyàwó lé oníyàwó lé sùn ìdí tẹ́lòmí èfi fẹ́ kí ìyàwó ọlọ àsàlátù ìdí tẹ́lòmí èfi fẹ́ kọ́mọ ẹ̀ sọ pé òun lọ àsàlátù kankan nìyẹn o nígbà ọmọ ń pé itú burúkú làwọn àfáà burúkú yẹn ń pa fáwọn ìyàwó lé ọmọ pé ìpakúpa làwọn àfáà ni ó ń pa àwọn ọmọ àsàlátù jẹ ọ̀pọ̀ ẹ̀yin àfáà Alasalatu lẹ ti fi àsákàrí yín ba ìjọ jẹ́ àwọn obìnrin ọmọ wa múra wọn mẹ́rin wọ́n mọ bára wọn jà láì nídìí láì mọ̀ ń pé torí àsákàrí ìwà àfáà Alasalatu ni ó ń jà sí ìwọ ìyá Alasalatu náà dànsáàkì yín ó ti fi fùrọ̀ dàárín àwọn àfáà rù ọmọ yìí di kiri eléyìí owó òkú ọrùn eléyìí kí wọ́n bẹ́ẹ̀ ṣàdúrà fọ́kọ ẹ̀ sọ́kọ ẹ̀ mọ̀ pé wọ́n ń túyàgbá ẹ̀ ṣá abájọ tó èṣe pàṣàlátù jẹ torí ohun tó fi ń wá sàlátù steady àárín ìwà àtàfà yín lọ́wọ́ ọ̀pọ̀ àfọ́ Alasalatu mélòó ló lè fi kùránì búra wọn ó tiẹ̀ fi kùránì búra torí mò ń bọ̀ lọ́wọ́n ọba wọn ó pé kọ̀yà lógún ọdún ọ̀pọ̀ àfọ́ Alasalatu mélòó ló lè fi ògùn búra pé èmi ń ṣe yíìkì lágbájá ọmọ lágbájá tó bá jẹ́ pé lóòótọ́ ló ń bá ọmọ àsàlátù òun kankan sùn rí tó bá jẹ́ pé lóòótọ́ ló ń bá ìyàwó ilé oníyàwó ilé sùn rí Alasalatu káàfà òun ó pé kógun ọ̀ pàwọn dànù ògùn ò ní fi wọn yan wo ọ̀rọ̀ lákàáyé mọ́ ti wà lúgbó kògùn máa ṣí wá lọ́nà lákàáyé mọ́ ti wà kò sínú ọ̀rọ̀ ògùn ọba àmọ́ pabì fún lójoojúmọ́ bọ́ bá ti fi búra èké tú àwo lọ́nu ìwọ wà nù sàárè lọ́ọ̀bà máa gbọ́ inna lillahi wa inna ilayhi raji'un. àyìndédé ọmọ yìí elépo. ìbà ọlọ́run ọba mi Èdùmàrè ọmọ yìí elépo. ọba mi atẹ́rẹrẹ kárí ayé àlà funfun gbòòkanlẹ̀ bí òṣùmàrè ká màmàdé ó balẹ̀. ọba mi tó sígínà sí wa pé òun súnmọ́ wájú kaṣan ọrùn wa lọ lọ́jà gbangba. láàmú dààmú wa lójú òfurufú wa lọ ní ilẹ̀ sí pọlọgbọn lọ́sọdẹ ọpọlọ. ẹ̀jẹ̀ agbẹ́jẹ́ forí ọlọ́run ọba mi ń bẹ níbi gbogbo lásìkò gbogbo nígbà gbogbo lọ́jọ́ gbogbo àti ní gbogbo ìgbà. káfà wàdà gbòòrò. Adéyínká Àyìndé ẹnu yẹn. ọmọ ìyá elépo lọ́jà gbangba ńlọkọ tèmi ń jẹ́ Àyìndé láì fún lórí. akéré finú ṣọgbọ́n tí rèlú àwọn ọlọ́gbọ́n lọ ṣọdẹ ọpọlọ Àyìndé. ojú orógbó tẹ rí yẹn ò ní lé títí kípa èèyàn mọ́ka ohun abẹ́lé. táwọn èèyàn bá ń júbà ìwọ mọ́ júbà ọlọ́run ọba mi mọ̀ lágbára tayọ gbogbo ohun tó lérò òun òwe ni ó fi mọ́ bá wa sọ̀rọ̀ ó lè bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀nú Bákọ́rà tí ó parí ọ̀rọ̀ ẹ̀nú Fátíà àràtọ́wọ́ ọlọ́run ọba mi ní ń dá nígbà tí ò ní gbàṣẹ lọ́wọ́ èmi tí ò ní gba permission lọ́wọ́ ẹnikẹ́ni ṣáájú kó tó ṣohun kóhun nígbà gbogbo lọ́jọ́ gbogbo lóṣù gbogbo lásìkò gbogbo lọ́sẹ̀ gbogbo àti ní gbogbo ìgbà eléyìí tí wọ́n mú wá lónìí yọ tabara alé yọ tabara oko ara oko àtara alé tọ́ba wá taba láàmú wá ò bá abẹ́ bá pín yóò bá lò bẹ́ẹ̀ ni ẹ lò bẹ́ẹ̀ ni o ẹ̀yin àfọ́ àtẹ ní àsàlátù ẹ̀yin ṣèyíkì ìmọ̀ọ́mù tẹ kó ìjọjọ tẹ́ ń ṣe àsàlátù lẹ́bẹ̀ iná lẹ pé iná mọ́lẹ́ àmọ́lùbí nìyáàtì pé gbogbo nǹkan pẹ̀lú àníyàn ni àbí ẹ̀yin àfọ́ Alasalatu ẹ ti fi àsákàrí abẹ́ ẹ̀yin ẹ ti fi dá nǹkan lẹ̀ ọ̀sẹ̀ àti mọ́ra ẹ̀ ìwọ gangan ni mò ń bá ìwọ mò ń bá wí ìwọ mùkádàmù kìíní kan Alasalatu yẹn mò ń bá wí ìwọ ìmọ̀ọ́mù kìíní kan Alasalatu ìwọ lọ̀rọ̀ yìí bá wí ìwọ ṣèyíkì tó kó àsàlátù jẹ ìwọ gangan mò ń bá wí ẹ mọ̀ ṣí àfọ́nrán yìí ẹjẹ́ ó délé ẹjẹ́ ó dóko ọ̀pọ̀ ẹ̀yin àfọ́ yìí ti ba nǹkan jẹ́ ní nǹkan tẹ́ ẹ bàjẹ́ dáméjì nǹkan lára àwọn ọmọ obìnrin àsàlátù lára àwọn ìyàwó ilé àsàlátù ẹ̀yin kan ń dọ̀rá bá ajílídù ìyàwó oníyàwó ni à ń wá sàlátù ṣe wá di ohun tẹ́ ń pàdé ara yín lórí bẹ́ẹ̀dì ibi orí ibú yẹn sì ti mọ wọlé lásàlátù rẹ̀ wọ́n pè wọ́n dárin ìwọ ìyàwó ilé náà ó mú ẹ̀yìn gidigbi ó yí sáfà aláàfà wọ́tọ́ ọjọ́ sọ̀rọ̀ náà ó yí àyàbá yìí ọmọ gbé sókè àfà náà mọ̀ pé ohun àfà mi ìlọ̀pọ̀ ìyàwó ilé mi fi ń lọ àsàlátù lẹ́yìn ohun ẹnu ní òkun ohun abẹ́ ẹ̀ ń pàdé ara yín ẹ̀ ń bára yín sùn lótẹ́ẹ̀lì ìwọ àfà Alasalatu dúró náà ṣe wá àsìtẹ́ mọ́ ṣe kì í lapa lára tí ń rárá ni àbíbo lẹ mọ́ ń sọ ìbẹ̀rù ọlọ́run sí lẹ́yìn àsàlátù ọmọ àsàlátù mi ni o sì ń gìn lótẹ́ẹ̀lì lẹ́yìn àsàlátù nìwọ àtàwọn ìyàwó ilé ń pàdé ẹ ti lọ gbalé gúdúgbẹ́ kan síbì kan bẹ̀lẹ́ tí ń dá sẹ̀ríà fún wọn ẹ̀ ń dọ̀rá bá ajílídù ìyàwó níyàwó bẹ́ẹ̀ bá dọ̀rá bá ajílídù ìyàwó níyàwó ẹ tún náwó ọmọ ọlọ́mọ
àfa Alasalatu nígbà ọba ya kówó ọmọ ṣàṣàlátù ẹ̀ lé àtìyàwó àtọmọ wà àfa Alasalatu mélòó ló lè fi Kùránì búra wọn ó tiẹ̀ fi Kùránì búra torí mò ń bọ̀ ọlọ́run ọba wọn ó pé kọ̀yà lógún ọdún ọ̀pọ̀ àfa Alasalatu mélòó ló lè fi Ògún búra pé èmi ṣèyíkì lágbájá ọmọ lágbájá èmi àfa lágbájá ọmọ lágbájá èmi ìmọ̀ọ́mù lágbájá tí mo ní àṣàlátù báyìí báyìí tó bá jẹ́ pé lóòótọ́ ni mo bá yàwó ilé oníyàwó ilé sùn lásàlátù mi káàfà òun ó pé kógun ọ̀ pa òun dànù Ògún ò ní fi wọn yan wo ọ̀rọ̀ lákàáyé mọ́ ti wà lúgbó kògún máa ṣí wá lọ́nà lákàáyé mọ́ ti wà kò sínú ọ̀rọ̀ Ògún ọba àmọ́ pabì fún lójoojúmọ́ bọ́ bá ti fi búra èké tú àwo lọ́nu ìwọ wà nù sàárè lọ́ọ̀bà máa gbọ́ inna lillahi wa inna ilayhi raji'un ẹ mọ̀ ṣí àìlè ọ̀pọ̀ obìnrin ń lọ àṣàlátù ṣé ohun tóbìnrin ń ṣe pẹ̀lú àáfà wọn àbí ohun tá àáfà tí wọ́n jọ ń dọ̀rá bàrà wọn tí wọ́n ń ṣe fúnra wọn àwọn àáfà yìí ti fi gbogbo ẹ̀yìn yín gbolẹ̀ tán kán rin ó mà ṣe nǹkan mà yan o gbogbo ẹ̀yin àáfà Alasalatu ẹ̀ ń dọ̀rá bá ìyàwó ilé oníyàwó ilé ẹ̀ sì mọ̀ ṣe wáàsí ìṣìná o ẹlòmíà mú tàjí àṣẹ bí abọ́ àjàṣẹ́ sórí lẹ́yìn tàjí kò sí nǹkan kan lórí àáfà Alasalatu mi yàtọ̀ sí afro gbogbo ẹ̀yin àáfà Alasalatu lẹ nítorí tẹ́ ń bá ọmọ àṣàlátù sùn tẹ́ ń bá yàwó ilé oníyàwó ilé sùn ọlọ́run ọba mi adákẹ́dájọ́ máa ń wò yín ràn ní Yorùbá fi pé ó ń wò yín níran o ó ń wò yín níran ọba mi aláwò pa ó ń wò yín níran ọ̀rọ̀ bí ọ̀rọ̀ ṣáàzì lé ní ọlọ́run fọ̀run kẹ́ bàbá oníbàbá ó ń pè à ń kìlọ̀ fóníkà kó fi kà sílẹ̀ péré ni ó máa ṣe mọ́ ṣe ṣàìdá bó ti wù kó pẹ́ tó yóò padà lábọ̀ ẹ̀yin àfọ́ Alasalatu tẹ́ ń bá yàwó ilé oníyàwó ilé sùn tẹ́ ń bọ́ ọmọ àṣàlátù sùn nǹkan tí ó gbé òsì lọ́dọ̀ Olúwa.